fún Ọlọ́run alààyè, ẹni tí ó dá ayé àtọ̀run, ọba àwọn ọba tuntun fún wa rí ọjọ́ òní láti tún péjọ láti tún jọ sọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Ẹ kí hallelujah. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọba àwọn ọba, ẹni mímọ́ Ísírẹ́lì, àṣẹ ọlọ́ba, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì dá gbogbo padà fún ọ torí pé ìwọ ni Ọlọ́run. A sọ wípé o ṣé Jésù, gba ọpẹ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wa, yà wá sí mímọ́, kó sì wẹ̀ wá mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ, fi ọ̀rọ̀ rẹ yé wa, jẹ́ kó yé wa, kó sọ wá di ẹni titun níwájú rẹ, ká ní òpin gbogbo, ká sì bọ̀ jọba torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èyí tá à ń bá bọ̀ láti bí ọjọ́ méjì mẹ́ta, èyí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àkòrí tòní sọ wípé ẹ̀mí mímọ́, irú iṣẹ́ wo gan-an ni ó ń ṣe? Irú iṣẹ́ wo gan-an ni ẹ̀mí mímọ́ wà fún? Ní ká sáré jọ wo ìwé ìrere ti Jòhánù yẹn, orí ìkẹrìnlá, ìrere ti Jòhánù orí ìkẹrìnlá, ẹsẹ̀ kẹtàdínlógún. Ìwé ìrere Jòhánù orí ìkẹrìnlá, ẹsẹ̀ kẹtàdínlógún sọ wípé àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò lè rí, torí tí kò rí rárá. Bẹ́ẹ̀ ni kò sì mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ẹ jẹ́ ká tún sáré jọ wo ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n, orí kẹrìnlá ìwé Jòhánù yẹn. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n ó sọ wípé ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí baba yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Nísinsìnyí ìwọ olùgbọ́ mi, ẹ kí hallelujah. Ìwọ olùgbọ́ mi, iṣẹ́ ẹ̀mí mímọ́ nírú àkókò bí èyí kò kéré rárá. Ẹ rántí wípé ní àná a sọ wípé nígbà ayé àwọn baba ìgbàgbọ́ nínú májẹ̀mú láéláé, ìgbà ayé àwọn Noah, Ádámù, Ábúráhámù, Ọlọ́run tìkára rẹ̀ tí í ṣe Ọlọ́run baba ló wà lẹ́nu iṣẹ́. Nínú májẹ̀mú tuntun, ó ti rán Jésù Kristi wá sáyé láti wá rà wá padà gbogbo ègún òfin àti gbogbo àwọn ìrúbọ. Lẹ́yìn yìí ni Jésù Kristi lọ, ó gùn òkèrè ọ̀run, ṣùgbọ́n kò fi wá sílẹ̀ ní àwa nìkan, ó fún wa ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ ìgbà ìkókò yìí, ìgbà ìkẹyìn yìí. Ara àwọn iṣẹ́ náà dẹ̀ ni wípé ó jẹ́ alágbàwí fún wa láàárín Ọlọ́run, fún wa láàárín àwa àti Ọlọ́run. Ó ń ṣìpẹ̀ fún wa nígbà gbogbo. Ó jẹ́ ẹ̀mí òtítọ́. Ó jẹ́ olùtùnú. Ó ń ṣòfófó fún wa. Ó ń kọ́ wa ní ohun gbogbo. Ó ń rán wa létí ohun gbogbo. Ó ń fòye ohun gbogbo, ó yé wa. Nírú àkókò bí èyí, ní ìgbà ìkẹyìn yìí, o nílò ẹ̀mí mímọ́. Olùgbọ́ mi, o nílò ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́ kò kéré. Ó wà fún ọ gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn Kristi. Mo gbàdúrà fún ọ, bó ṣe ń gbọ́ mi, ìwọ olùgbọ́ mi, a baptisi rẹ pẹ̀lú ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù.